pèdè mo pè tàná mo dé bí mo ṣe ń dé. Mo ṣe bàbá kọ́dá ayé mo ṣe bàbá ṣẹ̀dá ọ̀run. Ọba tí ó mọ̀ bẹ nígbà tí ayé ò ní bẹ́ẹ̀ mọ ọba tó ti ń bẹ kí bẹ̀bẹ̀ ó tó mọ ọbẹ̀. Abíọ́dún Ọlárẹ̀wájú ló pè mí o. Aláṣẹ kò gbóyìnbó consult ló gbé mi débi. Ó lámọ̀kẹ́ wá bá ń kàyà mi ò ní ní sọjọ́ bí rẹ̀ gangan. Ó pé kí ọbí ológun ẹ̀rù o. Màmá ọmọ gbọ́lá màmá ọmọ gbọ́ládé. Ó pé kí ọbí oníwọ̀fà ọgbọ̀n ó ní bá ń kàyà mi kórì rẹ̀ owó. Olúwa tó ṣe àlà bí mo pé lágbára Elédùmarè ọba ọ̀ nífẹ̀ẹ́ yìí ṣàṣe mọ́. Ọdún bá dé kọ́ lọ́dún mọ́dún. Oyin mọ̀tẹ́nu afárá. Ogogo mọ̀tẹ́lá. Àgàn wọ́n pẹ́ kú mọ̀tẹ́lá láàárẹ̀. Ojoojúmọ́ lámọ̀ rí ọ̀tọ̀ owó tọmọta ikú ti ṣe ìbalẹ̀ ọ̀rọ̀. Mo pé iṣẹ́ rẹ̀ onídìíṣẹ́ oníṣẹ́. Aláṣẹ kò gbóyìnbó variety stores. Mo pé owó rẹ̀ onídòwò lówó bẹ́ẹ̀ lọ́nà rẹ̀ onídọ̀nà ọ̀nà lágbára Elédùmarè ọba. Ojoojúmọ́ lámọ̀ rí ọ̀tọ̀ owó tọ́lá. Tàìkú ti ṣe ìbalẹ̀ ọ̀rọ̀ o. Olúwa tó ṣe àlàbí o. Mo lẹ́sùnmọ́ mi síbi ìwọ́sà ní nǹkó ó bẹ̀rẹ̀ ẹ fún. Ọpẹ́ ń bá fẹ́ porí ìrùn àwọn bàbá rẹ̀ ń tó yé mi yéké ní kóòdù kú àṣeyẹ. Òun ò sí nílé o. Ẹni ó bá lọbẹ̀ kó mọ̀ ṣàfihàn. Olé ọmọ lòmù làpẹ̀rọ ọmọ ọlọ́ra alágógó dẹ. Ìwọ lọ máa sìngbà tí bẹ́ẹ̀ lọ́nà tó òun. Ìwọ sì mí kémi sí ọ̀hún bóun ọmọ lòmù ń ṣe ìtàlẹ̀ fi ilẹ̀ mọ́ wọn lọ́wọ́ ń jọ sí. Olé ọmọ lòmù làpẹ̀rọ ọmọ ọlọ́ra alágógó dẹ. Ọmọ bẹ́wúrẹ́ sọnù ló mú o. Ẹ mọ̀ fi ìlọ wá. Bàbá tiwa kì í ṣẹgbẹ́ gbẹ̀ràn. Ọmọ bá dìyẹ sọnù ló mú o. Ẹ mọ̀ fi ìlọ wá. Bàbá tiwa kì í ṣẹgbẹ́ gbẹ̀yẹ. Ṣùgbọ́n bóbìnrin ọ̀rọ̀ gbọ́dọ̀ bá sọnù ló mú o. Tó dúdú tó mọ́ lóló tó rẹwà lóbìnrin. Bó bá sọnù ló mú o. Ẹ mọ̀ rẹ̀ lẹ́sẹ̀ wálé bàbá tó bí ọlọ́mọ. Ẹlẹ́sìn ni ẹran wa. Òǹlé ọmọ rọ́pọ́ lọ́jọ́ omi tó rẹ̀ sí ọmọ. Òmòsí ọmọ àbọ̀rọ̀ kòlà. Òmòsí ọmọ àbọ̀rọ̀ kò lówó lọ́wọ́. Ìwọ lọmọ owó yan ti dọ́mù àdọ̀tún. Àṣẹ̀ṣẹ̀gún yan àdọ̀mù àdọ̀tún bá ń tẹ́. Ìwọ jọ tún yan gbẹ̀wùdè mi o. Tẹ́wù yan wá gbà yóò jọ tún lọlé bàbá tó bí ọlọ́mọ gangan. Òǹlẹ́ màmá ọmọ gbọ́lá màmá ọmọ ọgbọ́ ọ̀làdé. Àyà Abíọ́dún Àlàbí bẹ́tí rẹ̀ máa ń já mo pé ọmọ mi kan rárá. Ìfẹ́ ayé rẹ̀ ló pé ń kí ọ. Olówó orí rẹ̀ ló pé ń kí ọ. Ó ní lágbára Ọlọ́run ọba ó lọ nífẹ̀ẹ́ yìí ṣàṣe mọ́. Ṣẹ̀kẹ̀rẹ̀ kí báwọn ròde bànújẹ́. Ìbànújẹ́ ó kéré ó pọ̀ ni mo pé kò ní wọlé rẹ̀ lọ́lọ́ Elédùmarè ọba. Òǹlẹ́ Olúwa tó sìn o. Àpò sàṣàmúra ògbẹ́rí. Àpòrò onígbẹ́ fowó kò ní gbẹ́ fọ́lá. Kò ní gbẹ́ fọ́lá fìyà ara. Wọ́n pa àbùdí òre tó lókun. Àbùdí òre tó lọ́sà. Owó rẹ̀ ò ní tán lọ́lé Elédùmarè ọba àdáni wáyé o. Òǹlẹ́ àyà onírò rẹ̀ súnmọ́ mi síbí o. Súnmọ́ mi síbí ìwọ́sà ni mo wá kí. Ìwọ́sà ni mo wá kí o. Òǹlẹ́ àyè nírò rẹ̀ o. Ayò nírò rẹ̀ ò bí èrò. Ayò nírò rẹ̀ ò bí èrò. Òǹlẹ́ àyà tápà lódò ọ̀yà. Òǹlẹ́ ọmọ aláró ló lè ṣe. Òǹlẹ́ ọmọ aláró ló lè ṣe. Àlùjá lọ́nà mi ẹ̀ẹ̀kọ́. Òǹlẹ́ ọmọ àlùjá mo mú ṣeré àkóbó tápà mo ń wọ ọ̀yà. Mo lù gbọdọ̀ bẹ́ẹ̀ mú jákè odò. Òǹlẹ́ ọmọ bẹ́ẹ̀ ní tápà ń jó. Aráàlú gùn
mùnúmùnú ni wọ́n yé ṣe eégún ará àlàáfíà jí ni wọ́n yé so òòṣà bí wọ́n bá mọ̀ sọ̀rọ̀ ọdún ní irú rẹ̀ wọ́n mọ̀ bẹ́gùn jagun ìbẹ́gùn jagun tó dùn lójú àlejò yóò kàn bìnrin lójú nílé ńlá ayé onírò rẹ̀ o ayé nírò rẹ̀ wọ́sà ni ń kí kú ọdún ayé onírò rẹ̀ ló bí èrò wọ́n pẹ́ ta ní tètè bá mi wó tutù òwú wa kí tó wá bá mi wá fara òyìn lọ òtútù òwú sọ̀pàrà fara òyìn sọ wọn kógó nílé onírò rẹ̀ òbí èrò ńlẹ́ àyà tápà ọmọ àríkọ̀ǹgọ̀bù yeye ńlẹ́ àyà tápà jìfàrọ̀ gbàṣẹ kúlíkúlí mu ọjọ́ mo pọ́ pélé tápà àjò mo sáré títí mo fẹ́ ẹ kú nítorí owó kọ́ nítorí ẹ̀wù kọ́ mo bí nítorí ìsàsùn ẹ̀ẹ́jà ni ńlẹ́ àyà tápà ooo.